bí ẹ fẹ́rẹ́gẹ́ dalẹ̀ balẹ̀ kù ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ gbogbo ohun tá bá ṣe léyìí ìtàn ló máa dà lọ́la ẹ má ka ọ lẹ́rán ẹran tí bàbá ó lọ́wọ́ ẹran tí bàbá Jásìn ẹran tí Akíntọ́lá ẹran tí abàmì ẹ̀dá Fẹlá Aníkúlápó Kútì ẹran tí bàbá Fáṣọrántì tí wọ́n kọ́ ọmọ ẹ̀ lóńdó ẹran tí Abraham Adésanyà pẹ̀lú Bẹ́ẹ̀kọ́ Kútì ẹran tí ọmọwé Professor Wọlé Ṣóyínká ọmọ Oòduà má ṣe dalẹ̀ Oòduà ó pẹ́ bóyá níṣẹ́lẹ̀ sọ́mà ké kẹlọ rántí kò sáṣegbé àṣepamọ́ ló wà ẹ jẹ́ ká jọ ṣe ìdàgbàsókè